ìwọ Olúwa ní ìrètí mi. Olúwa Ọlọ́run mi. Ọlọ́jọ́ ìbí wá jíjó jàre, wá jíjó, Àríkẹ́ wá jíjó jàre, wá jíjó nítorí o tún ti rọ́dún, wá jíjó nítorí ọdún sẹ̀mí rẹ̀, wá jíjó Alárìíkẹ́ mi, Alárìíkẹ́ mi, yèyé Mercy, wá jíjó. Bàbá rẹ̀ ní tọ́lọ́run ọba mi pọ́nlé, ó yẹ ká yẹ́rù wọn sí. Torí ẹni Olúwa pọ́nlé irú wọn láyé ń yẹ. Bí ìtẹnurẹ ti sọjọ́ ìbí lóde ètò ni olóríire ni gbogbo olóríire bí ń bá ayọ̀ fáyọ̀ ṣẹ̀ṣẹ̀. Àríkẹ́ Lágùdà ó lọ lọ́jọ́ ìbí fẹ́ni tí ò bá mọ̀ kó wá gbọ́ o. Gbogbo ọjọ́ kẹfà oṣù kẹrin ó jẹ́ ọjọ́ mánigbàgbé tí a bí Àríkẹ́, a bí ó dàgbà ó dògbó, Olúwa pọ́nlé bẹ́ẹ̀ ó jẹ́ ní ayé yẹn. Kò dàrí sunkún kò dàrí pòsí tàṣí ní abá ayọ̀ fáyọ̀. Àríkẹ́ Lágùdà, yeye Elizabeth, mọ́mí Blessing, mọ́mí Mercy, ó yẹ gbọ́ ó ní kú tọmọ nù láyé kan ṣoṣo tó wáyé ó ní tó kú ọ̀sán gan. Ẹni tó bá ń fi ọ̀fun rẹ̀ kí ló jẹ́ tiwọn, ẹni tó bá sì rò bírù rẹ̀ ó dájú polówó rẹ̀ ò ní jèrè. Àríkẹ́ tìrẹ tọ́pẹ́ torí òòdẹ ní àkọlẹ̀ bò àkàìmọye ẹni tí wọ́n jọ bí yín tọ́pọ̀ wò sí láyé mọ́. Àríkẹ́ ó yẹ kó o dúpẹ́ àkàìmọye àwọn tí wọ́n jọ bí yín tí wọ́n sì wà láyé àmọ́ tí púpọ̀ wọn ò dé èèyàn. Àríkẹ́, mọ́mí Mercy, mọ́mí Blessing, mọ́mí Èlí, ó yá jẹ́ sáré yálé ìrìn bàbá tó bí ẹ lọ́mọ, ọmọ ìsàlẹ̀ Èkó àdèlé arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ létí omi níbi àgẹ́rẹ́ ti sáré jẹ lẹ́sẹ̀ mi, Èkó ìlú ọ̀gbọ́n, Èkó ìlú ìmọ̀. Àríkẹ́, ilé tí bàbá yín bá wọ̀ ó dilé owó, àpótí tí bàbá yín bá fi jókòó ó dàpótí àṣẹ, ìsàlẹ̀ Èkó ọmọ ọlọ́pọ̀ ló wáyà. Síbẹ̀yìn kan máa kẹsàn-án balẹ̀ ọjà, ọmọ gbàmùgbàmù onílẹ̀ omi, ọmọ gbàmùgbàmù onílẹ̀ odò, ọmọ gbàmùgbàmù odò tí ò ṣe yájú sí, ìyẹn nílé ìran bàbá tó bí yín lọ́mọ, Èkó àdèlé ọmọ olódò tó wáyà rẹ̀. Ìsàlẹ̀ Èkó ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó, ọmọ ọlọ́kọ̀ tí ń so ètìpá ìlẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ tí ń bùyẹ̀rì lójú omi, ìṣẹ́rí ọlọ́kọ̀ ọmọ afáwọ̀nù. Ọmọ òsà ní ẹbẹ̀ ẹ má bẹ kútere torí òsà lè gbómi, odidi orí ní kútere ń gbà nílẹ̀ ìran bàbá tó bí yín lọ́mọ. Ọmọ afínjú wọjà wọn àdìpẹ́ńdẹ́kẹ́ ọmọ wọjà wọn sì pàṣẹ ọ̀ṣọ́. Ọmọ àgbẹ̀ tí sọ lọ́kọ̀ dẹ́rù omi tó bá lè ní ìṣòro, ọmọ olódò lọ́tà ẹni dé kú tí ó gbọ́n àti lọ́gbọ́n ẹrú wọn túbọ̀ máa lákè. Ìsàlẹ̀ Èkó wuyì òun wuyàn. Àríkẹ́ ọlọ́jọ́ ìbí, happy birthday to you. Ìgbà ọdún kan nínú owó, nínú ọlá, nínú èrè gbogbo, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ tó dájú ọ̀yá máa bá mi sàmìyẹ́. Àwọn ọmọ tó bí ò sì ní sọnù, wọ́n dàgbà, wọ́n dògbó, wọ́n dorí àgbèsè láwùjọ. Àríkẹ́, gbogbo Afẹ́nifẹ́re, ojúlùmọ̀, ẹbí àti ọ̀rẹ́ ló ní bó o ti sọdún yìí o wà á tún sẹ̀mí. Tó wọ́n lè bí léèrè pé ta ló kọrin tó dùn tó bá yìí o, Adé ọmọdé ni torí òjò pátápátá tó bá rí pápá àfi bí àpáta pààrà ẹ̀ ló pápá lápáta fẹ́ bí àpáta yálé aláta àpáta ìpáta lórí alápáta ló bá ti wọ̀ inú àbàtà.